Tá bá ń design websites tàbí à ń ṣe any design àbá ń kọ messages àbí graphics design, a máa ń sábà fi àwọn spaces lẹ̀ láàrin àwọn elements wa so that wọn kàn ní fún pọ̀ kán lè bá wà pleasing to the eyes. Nínú web development, nǹkan tá máa ń pè àwọn spaces yìí ni padding àti margin. Ìtumọ̀ padding náà ni wípé àwọn àyè space tó máa ń wà ní inú content wa. Tá bá kọ content sílẹ̀, bóyá a kọ paragraph kalẹ̀, nínú paragraph yẹn space tó wà ní inú content yẹn la máa ń pè ní padding. Margin dẹ̀ ni space tó wà ní ìta content yẹn. Padding àti margin ó máa ń sábà confuse àwọn èèyàn míì. Nǹkan tèmi máa fi ń rántí ẹ̀ ni pé láyé àtijọ́ àwọn obìnrin máa ń wọ shoulder pad sí inú aṣọ wọn. So padding yẹn máa jẹ́ ká mọ̀ pé inú content yẹn ni a fẹ́ fi space yẹn sí. So margin dẹ̀ máa jẹ́ ìta. Border, ìtumọ̀ ẹ̀ náà ni boundary tó wà ní area content wa. For example nsìn, ẹ máa rí pé gbogbo state àti countries ló máa ní border. Border yẹn ni area tó surround àwọn nǹkan tó wà nínú ẹ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó wà ní inú ìlú yẹn ló máa ń dé etí border. Sometimes àwọn èèyàn máa ń gbé láàrin ìlú tí wọ́n tiẹ̀ ní gbé súnmọ́ border yẹn rárá. So content lè wà tí kò ní débi tí border wà. Content dẹ̀ lè wà tó máa súnmọ́ ibi border yẹn pẹ́kípẹ́kí. So box model yìí la máa fi ṣàlàyé bí padding àti margin àti relationship tí ó wà pẹ̀lú content yẹn ló máa fi yé wa dáadáa. Nínú CSS, à ń lo box model yìí láti fi ṣàlàyé bí a ṣe máa design àwọn pages wa, àwọn web pages wa. Box model yìí jẹ́ kó yé wa wípé gbogbo content tó bá wà lórí screen wa kárí gẹ́gẹ́ bí boxes. So each box ló ní placement ní orí web page. So tí box kan bá wà báyìí, nǹkan tí content yẹn gangan ni nǹkan tá kọ àbí image àbí anything tá kọ, ohun gangan ni content. Ní area content yẹn border máa wà ńbẹ̀. Border yẹn ni ibi tí content yẹn ní ààyè láti shift dé. Tá bá increase font size content yìí, á tún súnmọ́ ibi border yẹn jù báyìí lọ. So area tó wà nínú yẹn la máa ń pè ní padding. Area tó wà níta border yẹn la máa ń pè ní margin. Border yìí ó ní thickness tó pọ̀. Ìgbà míì wà tó jẹ́ pé thickness ẹ̀ ò ní ju irú thickness eléyìí lọ. Ìgbà míì dẹ̀ máa wà tó jẹ́ pé àti ẹ̀ ní fún ní border rárá. So border yẹn á dàbí pé kò exist, but in actual sense ó wà ńbẹ̀, ó surround the content yẹn. So inú òun ni padding máa wà. Outside the border òun ni margin máa wà. So ẹ jẹ́ ká lọ sínú notepad wa, ká lọ kọ àwọn code yẹn kalẹ̀ ká lè rí bí a ṣe máa ń lò nínú CSS. Láti fi ṣàlàyé bá ẹ máa ń lo padding àti margin àti border yẹn, mo set up div wa, mo fún ní id box 1 àti box 2. So mo kọ àwọn content sínú ẹ̀. Ẹ wo bó ṣe appear lórí web page wa. A máa rí pé nínú CSS mi tí fún ní any styling. Ẹ wo bí ó ṣe appear lórí page wa. Ṣé rí pé content yìí box 1 ó lọ títí dé size width wa ni. Content box 2 náà ó lọ sí títí the end width screen wa. Tá bá add nǹkan kékeré kan mọ́ bí, ṣé ti rí pé ó kan àwọn angle méjèèjì lórí width screen wa. Tí content yẹn bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, for example, tá bá increase content wa, ẹ rí pé ó run sí second line. Gbogbo area tí content yìí wà tí kíní blue line yẹn tó cover yẹn, òun ni à ń pè ní content area. Content wa ni nǹkan tá kọ yìí. Line blue yẹn là ń pè ní border. Báwo wá la ṣe máa apply margin àti padding? Ẹ jẹ́ n kọ́kọ́ fún element wa ní width. Ìyá fún ní 500 pixels.
ṣé ti rí pé width content wa ó ti change. So anything tá bá apply width area yìí ni ó máa assume. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo padding wa náà. Padding yìí òun ló máa ń fún space ní inú content yẹn. Tá bá fún ní padding of 10 pixels. Ṣé ti rí pé 10 pixels of spaces ti wà ní around the content wa. Àyè mẹ́rin la máa ń gbà apply àwọn margin àti padding. A ní top, right, bottom àti left. Báyìí máa apply padding ni wípé tá bá kọ ẹyọ kan báyìí, ó máa apply that same 10 pixels sí gbogbo area content yẹn. Tá bá kọ ní ọ̀nà méjì, for example, a kọ 40 pixels síbí báyìí. 10 yìí ó máa represent top àti bottom. 40 yìí ó máa represent right and left. Ṣé ti rí pé top àti bottom wa kò change, ó sì fún ní 10, 10. But right àti left yẹn ó ti increase the sizes yẹn. Tá bá yọ width kúrò níbi content wa, ẹ máa rí pé ó run across the screen yẹn. Then top àti bottom yẹn 10 pixel spaces wà ńbẹ̀. Right àti left náà 40 pixel of space ti wà ńbẹ̀. Tá bá fún ní mẹ́ta, let's say for example 70 pixel. First one yìí ó máa apply sí top. 40 yìí ó máa apply sí right àti left. 70 ó máa apply sí ìsàlẹ̀. Ṣé ti rí? 70 ó apply sí bottom. 40 ó apply sí right and left. 10 ó apply sí top. Ẹ jẹ́ ká wo arrangement yìí ó máa ń lọ ní clockwise direction. Tá bá apply ẹlẹ́ẹ̀kẹrin sí, let's say 100 pixels. First one tá bá kọ òun ní top. Second one òun ní right. Third one 70 òun ní bottom. 100 yìí òun ní left. So ó máa ń lọ clockwise ní bí round shape. Bí ìgbà tá fẹ́ ya circle báyìí, ó máa lọ láti top, right, bottom, left. Òun ní arrangement yìí. Ẹ jẹ́ ká wá wo margin. Ká tó fún kíní wa ní margin, ṣé mọ̀ pé 0 border ní box 2 wa ní. Ẹ jẹ́ ká fún òun náà ní border of bóyá bí 5 pixels solid red. Ṣé rí pé border yẹn ó tún kì díẹ̀ ju border ti box 1 lọ. Margin yẹn òun ní outer space tó máa wà. Tá bá fún content wa ní margin 20 pixels. Ṣé ti rí pé margin yẹn, ẹ wo ìta border yìí, ó ti fún ní 20 space láti ibi tí body ti bẹ̀rẹ̀ títí dé ibi tí box 1 ti bẹ̀rẹ̀. 20 spaces, 20 pixels of space ti wà ńbẹ̀. Ní right náà, ní left the same thing, right àti ìsàlẹ̀. Ẹ máa notice pé ó ti push content box 2, ó ti push ẹ̀ sísàlẹ̀ díẹ̀. That means margin yẹn, area tó wà níta yẹn, wọ́n tún ti rí ìgbà téèyàn gba ilẹ̀ onílẹ̀ mọ́ téèyàn. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Arrangement àwọn padding àti margin náà the same thing ni. Tá bá copy eléyìí, tá fún ní the same thing, ẹ máa rí pé the same spaces náà ni ó máa fún. Ẹ notice pé margin top wa 10 pixels péré ni. Margin right 40 pixels. Ẹ rí pé ó ti sún eléyìí sísàlẹ̀ dáadáa. That is 70 pixels. Then the left side is 100 pixels. Google Chrome ti create nǹkan kan tí wọ́n pè ní developer tools. Tí a bá hover lórí any content area, tá bá right click, tá wá lọ sí inspect yẹn, ó máa gbé àwọn nǹkan kan wá fún wa nísàlẹ̀ báyìí. Tó bá jẹ́ pé ẹgbẹ́ ni screen tí wá gbé wá, lè wá síbi 3 dotted lines yìí, ká dọ́kẹ̀ sí ìsàlẹ̀. Tá bá scroll down, ká lọ sí ibi bí báyìí, box model yẹn ó máa jẹ́ kí kíní yẹn kó yé wa dáadáa. Ẹ notice pé content wa yìí òun lélẹ̀ láàrin. That is 506 pixels ní width ẹ̀. Height is 54. Tẹ́ bá lọ síta díẹ̀, ẹ máa rí pé padding ta fún àwọn content wa nìyẹn. Tẹ́ bá wo padding bí báyìí, ẹ rí pé top wa a fún ní 10, right a fún 40, bottom a fún ní 70 àti left a fún ní 100. So kíní box model yìí ló ń ṣàlàyé
content wa fún wa. Ẹ wá wo border yìí, ẹ máa notice pé 1px solid blue la fún. Òun ló ṣe kọ 1 síbí báyìí. Then margin náà the same thing. Tá bá ní ká lọ wo box 2 wa, ká hover lé lórí, kọ inspect. Tẹ́ bá wá síbẹ̀, ẹ rí pé òun ó full screen wa. Screen yẹn tá bá ti fún ní width àti height, ó máa assume the screen width size àti height content yẹn ó máa wrap around ẹ̀. Height content wa is 18 pixels. Ló ṣe wrap around ẹ̀ bẹ́ẹ̀. Ẹ notice pé a fún box 2 wa ní padding kankan ló ṣe fi dash dash síbí báyìí. Border wa a fún ní 5 pixels solid. Ẹ ti rí pé ó kọ 5 síbí báyìí. Then margin wa a fún ní anything. Òun ni kò ṣe kọ nǹkan kan sí di margin yìí. So box model yìí ó máa ń help wa láti fi understand bí a ṣe lè size àti arrange àwọn content wa nínú website wa. Tá bá fún box 2 wa ní padding of 20 pixels all around. Ṣé ti notice pé ó tún ti push ẹ̀ sísàlẹ̀ díẹ̀. Immediately developer tools wa ó ti fún wa ní 20 pixels. Developer tools yìí ó wà very very important ká learn ẹ̀. Ó máa ń jẹ́ kí èèyàn lè edit ẹ̀ láti fi edit web content wa. For example, border tá fún ní 5 pixels yìí, tá bá kọ 50 síbí báyìí, ṣé ti rí pé ó ti apply ẹ̀ immediately lórí screen wa. So a lè edit àwọn content ibi developer tools yìí láti fi wo bí web pages wa ṣe máa rí dynamically. So tá bá dẹ̀ tún fẹ́ style àwọn top, bottom, left and right yẹn náà lọ́tọ̀ọ̀tọ̀, a lè kọ àwọn náà ní property tá máa kọ́kọ́ padding bottom lásán. Ẹ bá enter ẹ máa rí pé padding top, ẹ rí pé top yẹn nìkan ni ó apply padding yẹn sí. Tá bá dẹ̀ fẹ́ add another one, tá kọ padding bottom, a fún ní 50px. Ẹ rí pé ó ti apply 50px síbí báyìí. So a lè style individual parts náà, top, bottom, left or right, láì apply sí other places. So that's all about margin, padding àti border.